ẹ ǹlẹ́ o gbogbo ẹ̀yin ọmọ Odùduwà àtàtà ẹ̀yin ọmọ Yorùbá pátápátá mo kí yín nílé àti lóko. Orúkọ tèmi náà ni Adéọlámi Ọlátúnjí ẹwà Yorùbá. Mo tún ti dé lónìí. Orúkọ tí mo mú wá fún wa lónìí orúkọ àmútọ̀run wá ni. Irú orúkọ wo ni? Orúkọ náà ni Olúgbòdì. Olúgbòdì. Tí ọmọ bá wá sílé ayé, bí ọmọ ṣe wá sílé ayé tó bá jẹ́ pé ẹ rí wípé ọmọ ìka tí ń bẹ lọ́wọ́ wa yìí márùn-ún ni. Tó bá wá di wípé rébété kan rọra wà ní ẹ̀gbẹ́ eléyìí tí ó kéré jù nínú àwọn ọmọ ìka yìí, tí ọmọ ìka tí ó fi tá a fi lè pè ní mẹ́fà, èyí ò ní wípé tí ọmọ ìka ọwọ́ tó bá ti jẹ́ mẹ́fà, tí ọmọ ìka ẹsẹ̀ náà tó jẹ́ mẹ́fà, irú àwọn ọmọ bẹ́ẹ̀ ni a máa ń pè ní Olúgbòdì. Ìgbà míì sì máa ń wà tó jẹ́ wípé irú ọmọ bẹ́ẹ̀ ó lè jẹ́ ka ọwọ́ nìkan ni ó jẹ́ mẹ́fà, ẹlòmíì ó lè jẹ́ ka ẹsẹ̀ nìkan náà ló tún máa jẹ́ mẹ́fà. Ṣùgbọ́n tí a bá ṣàtìrí wípé ọmọ ìka ó jẹ́ mẹ́fà, ọmọ ìka ọwọ́ tàbí ti ìka ẹsẹ̀ tó jẹ́ mẹ́fà, òun náà ni Olúgbòdì. Kódà wọ́n á tiẹ̀ mọ̀ kí irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n á ní ọ̀rọ̀ abìka ẹsẹ̀ mẹ́fà, òun ni wọ́n máa ń perú wọn, àwọn ọmọ ọ̀rọ̀ abìka ẹsẹ̀ mẹ́fà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Ẹ wo àṣà wa wuyì gidi gan ni. Odùduwà gbè wá.